Let me down. I beg any me a di for dog bobo dara baby. Money we fun bobo mutimu wani. Bisi ologe TV ni emo wo. Bisi ologe show. Baju baja ni won o be bari won. Money dandan ni efe ba won se. Bisi ologe fun ara re unko. Omo namu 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 loro oke. Ase un loro okun ni ran baba to bi won lomo. Bisi ologe ara wa lo binrin adumo dan re wa. A fi je lewo binrin to mo ya yi ti gbogbo ilu fe ni. Ani abe okuta tente ori apata won fi se le mo ni e wa logun yan le be loro ka okan mi ni jo. Mo ni e wa foro yan mi nle won ni eja lo ni bukin gun yan le be kin ro ka okan mi ni jo. Mo gun yan le be tan mo ro ka okan mi ni jo. Nile baba to bi won lomo. Ani kaka kan foro yan nile igi pelebe na gbele la omo sala ti fo wa le jo bo mi. Oro mi o ko ge ara mi o mo ko pe. Abe ke mo ni gbogbo yin patapata. Ire loju wa yo mo ri re loju owo yo mo ri bi olore. All right. Oh yeah, olore. Oh, my God.
Oh,